Túndé Ojúgo. Alábìlẹ̀ ọ̀rọ̀ ẹ̀yìn ní. Àbámọ̀dá náà mú. Àti Túndé Ojúgo. Ojúgo. Ó ṣe ló ti ẹ̀kọ́ ọ̀dà sọ́ọ̀ bí mo ti ní ọ̀dà sọ́ọ̀. Ìpàkó ni wọ́n ń pè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́. Kìlà kókò. Kìlà kókò. Egbègbè tí ó gbè. Egbègbè ìgbè. Egbègbè ìgbè. Ìpàkó ni wọ́n ń pè ní ẹ má ṣe mọ̀ wọ́n mú fún ẹni. Ìpàkó ni wọ́n ń pè ní Ìpàkó ló ń pè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nípínlẹ̀ Ọ̀yọ́ state. Ìpàkó. Ìpàkó ló wọlé. Ọlọ́run ó dé padà. Wọ́n fẹ́ lọ sòkú ya mi. Ọlọ́run. Òun jẹ́ ọ̀ṣẹ́ bẹ́ẹ̀. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Tọ́pìkì tipẹ́tipẹ́ bá yẹ wá sòkú ya mi ń bọ̀ nílé. Ká mú iṣẹ́. Alhamdulilayi. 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 Pé Buhari ló ba ayé jẹ́. Kò ní san fún Buhari láyé. Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run. Àwùjẹ àfọ̀gbò. Buhari Muritala Muhammadu Buhari. Òun ló ba ayé jẹ́. Ọlọ́run bá nǹkan tiẹ̀ náà jẹ́. Àmì bẹ́ẹ̀ni. Kábíyèsí ń bọ̀ ń bẹ̀. Ọdún mẹ́jọ Buhari òfò àtàdánù ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Wọ́n ti wá di ẹni àná. Àwọn kan tí ò wá lẹ́kọ̀ọ́ wọn ni ká mọ bá àwọn bàbá wa fún Buhari. Buhari tó ba ayé jẹ́ ẹ̀bú. Buhari tó ba ayé jẹ́ ẹ̀bú. Ẹ wá ní kébì mọ bú àwọn tèmi. Ọlọ́run ní jẹ́.